à ń sọ̀rọ̀ lọ nẹ́tíwọ̀kì já wa kò látẹ́gùn. ẹ̀yin olólùfẹ́ ètò àdìtúláyé ẹ̀rí kó lágbára pọ̀. níbi abáde nítọ̀hún ni pé à ń sọ̀rọ̀ nípa ọkọ tí ò tọ́kọ. kápẹ́wọ́ tọ́kọ ni tó o tọ́kùnrin bó ṣe yẹ kó o tọ́kùnrin. ìyàwó rẹ ò ní wulẹ̀ mọ́ jáde kiri torí gbogbo ohun tí ò yé ìyàwó rẹ tó pojúbó gbogbo ẹ̀ pátápátá ni wàá ti tú fún un. ká tiẹ̀ níwọ̀ gbìyànjú láti jọ́kùnrin ni gbogbo àwọn tí ò yé ìyàwó rẹ pátápátá ni ó ti yé kó tó di pé ó na sẹ́ẹ̀ta. ṣùgbọ́n gbọ́ ọ̀làjú ti dé bá ọ ìwọ ti gbẹ̀sìn sódì ó gbẹ̀sìn ju àwọn tó gbẹ̀sìn wá fún ọ gan lọ. in tí òye gbogbo pásítọ̀ gbogbo àwọn àfáà ni pé bẹ́ẹ̀ bá fi àṣírí ayé tẹ́ fi hàn àwọn tí ń tẹ̀lé yín ò sọ pé kán kù lọ́dọ̀ yín ìyẹn gangan ni wọ́n fi dìmọ́ yín ni wọ́n fi dúró tì yín gbágbágbá. ṣùgbọ́n àti gbọ́ nítorí ẹ̀kọ́ tá à ń kọ́ra wa. oníṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti dìyàwó babaláwo ó ti dìyàwó oníṣègùn kódà pásítọ̀ ṣọ́ọ̀ṣì wòlíì ṣọ́ọ̀ṣì ló gbẹ́sẹ̀ lẹ́lòmíì àmírù jọ wọn ló gbẹ́sẹ̀ lẹ́lòmíì nítorí pé wọ́n ṣèwádìí wọ́n rí ipá lágbára ọkùnrin wọ́n rí ipá kọni ọkùnrin ńlọbìnrin gbọ́dọ̀ fẹ́.
o ti kúnlẹ̀ pẹ̀rẹ̀ níwájú pásítọ̀